ṣálẹ́ wa ló tún dé kí la tún rí gbọ́ o. Babe, I've been calling your number since yesterday. You pick a white clothes shirt now. o fẹ́ mọ̀ ẹ́ o fẹ́ mọ̀ for past good 3 years tèmi àti ẹ ti ń date o ya sólẹ́gbẹ́ mi rí. What? Baby, kill me. Kò tí wá tì tán o for the past good 3 years tá à ń sọ yìí náà o tọ́lẹ́tì ń lé mi rí o bá tọ́rẹ́ tọ́lẹ́tì àwọn aago kéékèèké bíi 1 2 3 òun pretend fún mi yẹ o pàpà ń bá rí ẹ mo ti wá mọ sórí ẹ lẹ́kọ̀ọ́ tó rẹ̀ mọ́ pé mo mọ̀ tó bá ti wá tó tẹ̀ tí má ti wá fẹ́ ṣe kínní yẹn fún ẹ wàá mọ̀ sọ fún mi pé bébí ọ̀nì gbogbo náà ń dùn mí o máa sọ all those stuff ṣá.